òkìyìn òòṣà ọjà mi níbo lẹ́wà o ìlú akírógun pàrókò ogun ó di dandan kan rí ìjà ogun. Ogun ò dàbí yán, ogun ò kéré, ogun ò dàbí ẹ̀kọ́ kòkó. Baálé mi dákun ṣàánú mi, kẹ́rù èèyàn méjì má ṣe di tèèyàn kan. Bí mi ò bá jagun bá ohun tèmi àárẹ̀ akíkanjú nìran bàbá mi aṣíwájú ogun máma kẹ́yìn ìlú Ajíbógun ti dáràn ogun. Lótìítọ́ ni pé ẹni pé ṣoṣo ó di dandan kó rí ṣoṣo. Bàbá sọ kò sóòrùlé àgbọ̀n onílé dákúnjẹ ìbúrẹ́ ọkọ mi. Kí ló wí ìbúrí ògùn mi omi ò jẹ́sẹ́ mọ́ gbọ́dọ̀ jíjàgbára fún ìlú mi nítorí èèmú lónìí kan bò àgbọ̀nsálẹ̀ lónìí ọ̀hún. Ìbẹ̀rẹ̀ ogun ṣáni àrùn rí kò sẹ́jà tó mọ òpin ogun o. Ọmọ mi ṣì kéré ṣàánú mi, adé orí mi ò ọkọ mi. Bó bàbá mi sọ mi ò ní gbà mi ò kọ́kọ́ wọ́n ti kétí mi lọ bàbá sá bẹ̀bẹ̀ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ láfi lè